epojimo eyin omo olorun enini odun ti enini odun joseph mi mo pa maria alagbato jesu ati alago fun maria mu je mimo omo maria mu je mimo eni ti olorun yan ninu anu re lati se ise iya soto yi fun abo omo re ati iya re ise ti o gba pelu gbogbo oko re ti o si se tokan tokan ni akoko awe yi ati lakoko awe ti a se irisera ninu ijo fun ese wa igbesi aye joseph mi mo pe wa nija lati je olotito ati olododo ati eni ti a le fokan sin ninu ise wa ababi wa lere bawo gan ni a se nse ise ti olorun mi fun wa abi eyi ti awa fara wa yan layo eyin ara ninu oluwa olorun ni o yan ise fun wa lati se gẹgẹ bi ọmọ ọlọrun ati ojise re ẹnikan kan wa si je ojise ọlọrun nipa ori ofe ibatisi eyi ti a ti gba ninu eyi ti a ti ya wa sọtọ lati je alufa woli ati ọba josefu mi mo je alaanu ati o je olododo ati olotito gẹgẹ bi aserika ninu iwe ire matthew ori kini ẹsẹ kọkàndínní ọkàn ọsẹ kọkànléní ogún títí di dé ìkẹrìnléní ogún a sọ fún wa pé joseph jẹ olódodo ó ṣe èyí nítorí bí a ṣe rí ìkà nínú ìwé mímọ́ ó fi tọkàntọkàn gba iṣẹ́ tí a yàn fún nígbàtí áńgẹ́lì ọlọ́run jíṣẹ́ fún un pé kí ó gba maria mujia mímọ́ aya rẹ̀ gẹ́gẹ́ bí aya nítorí oyún inú rẹ̀ jẹ́ ti ẹ̀mí mímọ́ joseph fi tọkàntọkàn ṣe iṣẹ́ yìí tí a yàn fún un ọlọ́run kò sì kábàámọ̀ lórí rẹ̀ nítorí pé kò ṣe ohun tí ó lòdì sí ìfẹ́ ọlọ́run kàkà bẹ́ẹ̀ ó ń tẹ̀lé àṣẹ àti ìlànà tí ọlọ́run yàn láṣìílẹ̀ fún un àwa náà kan ǹjẹ́ a jẹ́ olótìtọ́ nínú iṣẹ́ tí a ń ṣe ǹjẹ́ àwọn aládùúgbò wa àwọn aráalé wa àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa àwọn alábàáṣòwòpọ̀ wa ǹjẹ́ wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olótìtọ́ àti ẹni tí a lè fi ọkàn tán ní àkókò àwẹ̀ yìí ìpèníjà àti ìgbésí ayé joseph fún wa nìyí láti jẹ olótìtọ́ nínú gbogbo kí a sì jẹ ẹni tí a lè fọkàn tán gẹ́gẹ́ bí ohun tí ọlọ́run fọkàn tán tí ó sì fi ààbò ọmọ rẹ̀ àti ìyá ọmọ rẹ̀ lé e lọ́wọ́ èmi àti rẹ náà ní láti jẹ olótìtọ́ nínú gbogbo kí a sì jẹ olódodo nínú iṣẹ́ èyí tí a yàn fún wa àti èyí tí àwa ti kà lára wa yàn gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan láti jẹ́ olótìtọ́ àti olódodo kì í ṣe fún wa láti gbààwẹ̀ àti láti gbàdúrà nìkan ṣùgbọ́n láti dáàbòbò àwọn tí a gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn àwọn tí alágbára àwọn olówó àti àwọn ọlọ́lá ìlú palẹ́nu wọn tí wọ́n sì fi ẹ̀tọ́ wọn dùn wọ́n àwa gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run ní láti dìde láti jà fúnrú àwọn wọ̀nyí ní àkókò àwẹ̀ yìí nítorí àkókò àwẹ̀ yìí ni àkókò tí a ní láti ṣe iṣẹ́ yìí èyí tí ọlọ́run ti yàn fún wa nínú ọmọ rẹ̀ olúwa wa jésù kristi joseph mímọ́ ṣe iṣẹ́ yìí títí dé àmẹ́jẹ̀kùn rẹ̀ ó sì gba adé ògo nínú àánú ọlọ́run lẹ́yìn ìlàkàkà rẹ̀ ní ayé yìí àwa náà gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan iṣẹ́ wa ni láti dáàbòbò àwọn tí ó kùn díẹ̀ káàtó fún láwùjọ wa àwọn tálíkà àwọn tí wọn ò lè gbèjà ara wọn iṣẹ́ wa ni láti dáàbòbò wọn láti jẹ́ ẹnu fún wọn
ati lati gba ba won gba eto won lowo awon ti won fi eto won dun won eyin ara ninu oluwa e je ki a be olorun ninu anu re ko fun wa ni ore ofe agbara ati imisi re ki a le je olotito ati olododo gege bi Joseph si gbogbo ise eyi ti o ti yan fun onikaluku wa ki agbadura ki Joseph mimo oko Maria mu di amimo ki o selebe fun wa lodo Olorun ki a le je olotito olododo ati ani ti a le fokan tan nigba gbogbo ati ninu ohun gbogbo ti o fi je pe leyin lala wa ni aye yi gbogbo wa nipa agbara ori ofe Olorun a o le fi orun rere se ere je.